ọmọ náà abájínú ọbárin ènìyàn mọ́. Ìta àwọn ènìyàn kó ẹlẹ́yìn kó wà nínú wa lónìí à. Gbèdé láyé kò sàn ọmọ òpó mẹ́yìnlá múlòdì wa. Ọmọ òpó lẹ́kùnrin ẹ̀kún sùúrù ní oje. Ọmọ Adéyẹmí igi jẹ́gẹ́dẹ́. Orí igi jẹ́gẹ́dẹ́ ń bọ̀ àánú. Igi àbàjẹ́ kẹ̀kẹ́ gbọ́kọ̀. Ọdún mẹ́ta igi òkùnkẹ́. Wọ́n rí bí ọ̀tọ́kọ̀ ń tò. Àtò ara mi lójú omi. Ọmọ ọ̀ní mo ń nìgbà ọ̀ní mo ń tóró. Ilẹ̀ tó ní mí ọgbọ́n ló fi kọ́ mi. Ó ní ẹ̀ka ní o. Ń gbé sọnù bí kò ṣe bí ọmọ Adéyẹmí. Ó ní ọmọ Adébí àbẹ ìwà ọba ló lè wù mí o. Ọmọ Adébí ìwà ẹ ló lè wù mí o. Ọmọ Adébí àbẹ ìwà ẹ ló lè wù mí o. Ọmọ Adébí ẹ̀rùn ọba ló lè wù mí o. Ọmọ Adéyẹmí ọmọ Adébísí ọmọ Adébíyà ó bàbá jàté owó kò sí irú olùgbà ìlà ńlá o.